أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه ومن والاه أما بعد السلام عليكم ورحمة الله وبركاته ẹ̀yin olùtẹ́tí gbọ́ wa a kí wa lọ́kùnrin àti ní obìnrin pẹ̀lú kéèké Islam gẹ́gẹ́ bí a ṣe kí wa síwájú a sì kíra wa káàbọ̀ síbi ètò wa ètò tí a mọ̀ sí Idaratul Waqt èyí tí ó ń kọ́ wa tí ó ń pè wá ṣàkíyèsí nípa báwo ni a ṣe darí ètò wa báwo la ṣe máa darí àsìkò wa àti báwo la ṣe lè control àti darí ara wa èyí tí wọ́n ń pè ní time management ó dẹ̀ já sí pé a ti sọ oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa tó rò papọ̀ mọ́ báwo ni a ṣe lè darí àsìkò àti oríṣiríṣi tó jọ mọ́ àwọn nǹkan nípa àsìkò ní òní nǹkan tí a tún gbé yẹ̀wò ohun náà ó wà ní ọlọ́kan ìjọ̀kan ní tó ṣe pé àbí Ọlọ́run bá kọ́lọ́ mọ́sá jẹ́ kí àsìkò tí a lò tí a máa fi bára wa sọ̀rọ̀ àti tí a máa fi tẹ́tí gbọ́ wa kọ́lọ́n kí ó bá wa fi sínú mizan hasanatu wa. gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ohun tó ń pè ní àsìkò oye tabawo ní al-Qur'an al-waqtu ayatun min ayatillahi ta'ala àmì nínú àmì Ọlọ́run ọba ní tó ṣe pé Ọlọ́run ọba gbé kalẹ̀ fún ọmọ èdè ènìyàn láti máa wòye sí àti láti máa tún fi ṣe àwọn àkíyèsí láti lè fi darí ara rẹ̀ àti darí àsìkò rẹ̀ torí pé bí òru àti ọ̀sán wọ́n ṣe ń gbaṣẹ́ fúnra wọn àti bẹ́ẹ̀ náà ni táǹpì ní àsìkò tí ń jáde wá ìyẹn ló fà tó jẹ́ pé Ọlọ́run ọba ń sọ fún wọn náà Kùránì pé walladhi جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب Ọlọ́run bá sọ fún wa pé ní ó ń ṣe oòrùn fún wa ní kó máa jẹ́ ìmọ́lẹ̀ fún wa ó sì tún ṣe al-qamar èyí tí a mọ̀ sí òṣùpá ó sọ náà ní ìmọ́lẹ̀ fún wa nítorí pé kí a lè máa fi ọgbọ́n tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ tán ó wá kọ̀dára ẹ̀ ní manazil ìtumọ̀ ẹni pé Ọlọ́run bá ó ṣe tìkejì wọn ní àsìkò tó ṣe pé ó lásìkò ó sì ní ìpele títí tí ó fi di pé ní àsìkò tí ó yọ àsìkò tí ó tún wọ̀ àti àwọn oríṣiríṣi àwọn ààyè tí wọ́n máa ń gbà tí ó fi di pé ní òru àti ọ̀sán wọn ń gbàṣẹ́ fúnra wọn nítorí pé ìyẹn kọ́ ni ibi tí a fẹ́ sọ̀rọ̀ lọ. ohun tó kàn náà ni pé Ọlọ́run bá lóun ṣe bẹ́ẹ̀ li ta'lamu adada as-sinin wal hisab ká lè máa fi mọ òǹkà iye ọdún a sì máa fi mọ òǹkà tá a bá fẹ́ sọ̀ǹkà kan tá a bá fẹ́ mọ iye nǹkan a máa fi mọ̀ látara pé ní bí ṣe ń lọ tí ṣe ń mọ̀ ìtumọ̀ ẹ̀ ni pé ní bí òru àti ọ̀sán mìíràn ṣe ń gbàṣẹ́ mọ́ra wọn ibẹ̀ láti máa mọ aago mélòó ló lù aago kan aago méjì aago mẹ́ta ibẹ̀ náà láti máa mọ òní ìjọ́ kejì ìjọ́ kẹta ìjọ́ kẹrin tí wọ́n fi pé ọ̀sẹ̀ bẹ́ẹ̀ náà láti máa mọ àwọn oṣù síra wọn ìtumọ̀ jẹ́ sí pé oṣù kan oṣù kejì oṣù kẹta oṣù kẹrin Muharram Safar Rabiul Awwal títí tó fi dé Zulhijjah bẹ́ẹ̀ látara ìgbàṣẹ́ fún àwọn oṣù ìyẹn jẹ́ ká mọ̀ pé àṣẹ àmì kan nínú àmì Ọlọ́run ọba tọ́lọ́run ọba gbé fọmọ ẹ̀dá ènìyàn láti lè wòye sí ìyẹn ló fà Ọlọ́run ọba tó sọ ní Al-Qur'ani pé waja'alna al-layla wan-nahara ayatayn famahawna ayata al-layl waja'alna ayata an-nahari mubsira litabtaghu fadlan min rabbikum wa lita'lamu 'adada as-sinina wal-hisab wa kulla shay'in fassalnahu tafsila.
Ọlọ́run bá sọ fún wa pé ní ó ń ṣe òru àti ọ̀sán ó ń ṣe méjèèjì ní kíni o ayatain tó gbà tó wá ṣe ní ayatain tó ṣe ní àmì méjì ńláńlá fún wa torí nǹkan kọ́kọ́ kí a lè fi eléyìí náà Ọlọ́run ló ń ṣe kó lè jẹ́ ìwòye fún wa yóò sì máa jẹ́ nǹkan tó ṣe pé ní láti lè fi mọ̀ pé Ọlọ́run ọba kò sí ní Ọlọ́run ọba ò mẹ́nu bà náà Qur'an kò sí tí Ọlọ́run ọba ò pè ọ́ ṣàkíyèsí rẹ̀ níbi tó ṣe pé ká lè mọ bí Al-Qur'an ṣe tóbi tó àní ká tún lè mọ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bá rán bó náà bó ṣe kàǹkà tó eléyìí akanú Al-Qur'an a sì rí mọ́ àánú Qur'an ó jẹ́ ká mọ̀ pé àsìkò tá à ń lò ó ṣe pàtàkì púpọ̀ kì í ṣe nǹkan tó ṣe pinnu yẹ kí a fi ọwọ́ kékeré mu tọ́lá Ọlọ́run bá tí ó dá méjèèjì àti òru ni àti ọ̀sán ni àti ọ̀run ni àti òṣùpá ni ó ṣe fún akọ́mọdé ènìyàn kí a lè máa fi mọ àwọn nǹkan kan ó wá jẹ́ nǹkan tó ṣe kó ṣe pàtàkì wọ́n jẹ́ Ọlọ́run ọba torí pé àmì Ọlọ́run ọba ni gẹ́gẹ́ bákan náà tabaníká tún wọ àyà kan Ọlọ́run bá sọ fún wa bẹ́ẹ̀ náà Qur'an ni pé nugbólóhùn tí àwọn èèyàn máa ń sọ nínú tí àwọn àfáà máa ń sọ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n máa ń pè wá sákèsí pé nípa òru àti ọ̀sán pé inna al-layla wan-nahara ya'malani fik fa'mal fihima wa ya'khudhani mink fakhudh minhuma a ní òru àti ọ̀sán wọ́n gbáṣẹ́ ń lọ tí wọ́n ń bọ̀ tí wọ́n ń gbáṣẹ́ fúnra wọn ó ní tí wọ́n ń ṣe lára ẹ̀ nítorí pé ní wọ́n ṣe ń lọ tí wọ́n ń bọ̀ náà ni wọ́n ń lapa lára ọmọ ẹ̀dá ènìyàn torí pé lílọ wọn tí wọ́n ń bọ̀ náà ni àsìkò tí ń jáde wá náà ni jẹ́ àsìkò básìkò sì ṣe ń lọ bí ti ṣe ń lọ náà ni ọmọ ẹ̀dá ènìyàn wọ́n bá ti di pa ibi sáyé náà ni ti ń dàgbà díẹ̀ títí tí ó fi di ọ̀dọ́ títí tí ó fi di ọkùnrin làǹtìlanti tí ó fi di gédé títí tí ó fi di àgbàlagbà títí tí ó fi di arúgbó títí tí ó tún fi padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba so the more bí àsìkò ní tọ̀bíà kan ó ní àdámọ́ kan ó náà rí pé ní bí ṣe ń lékún yẹn náà ni ẹ̀ńdẹ́kù fọmọ èdè ènìyàn ìlékún àsìkò náà ni dídínkù rẹ̀ ní tó ṣe pé ní ìdáfẹ́mọ̀ pé àmì kan ní inú àmì Ọlọ́run ọba ní ló bá tó fi sọ fún wa pé ní wọ́n fi sọ fún wa pé ní òru àtọ̀sán ó ní tí wọ́n ń ṣe láàárọ̀ ọmọ èdè ènìyàn so èèyàn wá gbìyànjú kéèyàn náà try láti lapa lára láti mú nǹkan kan nínú àsìkò kó tó di pé ó lọ gẹ́gẹ́ bákan náà tí a bá ní ká wo oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ láyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wa à ń lo àsìkò wa lọ́nà tó ṣe pé ó kù díẹ̀ kí ààtò ìyẹn ló fà tí ọ̀kan náà àwọn ìjọba fi sọ pé tamurru al-layali bi nafsi wa mali faya qawmi mali anil mawti mali nahari jidalun wa laylin jidal wa hawli rijalun ala mithli hali ọ̀jọ̀gbọ́n sọ pé ọ̀rọ̀ àsìkò náà ní sọ oṣù àti òru àti ọ̀sán rẹ̀ bó ní ṣe ń lò kó ní gbogbo òru òun ń lọ bi nafsi wa mali bí ṣe ń lọ yẹn náà ni mú ẹ̀mí mi lọ náà ni mú dúkìá mi lọ láti ṣe pé ní al-layl wan-nahar ya'malani fika wa ya'khudhani minka òru àtọ̀sán bó ṣe ń lọ tó ń lọ kó gbaṣẹ́ fúnra wọn náà ni wọ́n ti mú nǹkan kan lára ọmọ ìdí ènìyàn wọ́n ní faya qawmi mali anil mawti mali nahari jidalun wa laylin jidal ọ̀sán tó bá di lọ́sàn ìyàn ní fi ń jà tó bá tún di ní òru náà òun gan náà wàhálà náà ni wa hawli rijalun ala mithli hali àwọn yẹn wá pọ̀ bẹ́ẹ̀ jaburata tó ṣe pé bí èsè ń lo àsìkò mi rèé bẹ́ẹ̀ náà sì làwọn náà ń lò bẹ́ẹ̀ kò sẹ́ni tí wọ́n á ta mí nìkan pé ní ọ̀hún bá àsìkò jẹ́ ń gbọ́dọ̀ pé ní ilé tó pọ̀ láwùjọ wa nìyẹn ní tó ṣe pé
a padà tó wọn pé ṣàkíyèsí bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tá a fi ń gbà lo àsìkò wa ó kù díẹ̀ káàtó látara pé ní à ń sọ àsìkò nù. Bẹ́ẹ̀ sì ni àmì kan ní gẹ́gẹ́ bá ṣe sọ fún wa pé nígbà tí Ọlọ́run bá ti ń jẹ́ ká mọ̀ wípé ní Ọlọ́run bá kàákó ọmọ ìdí ènìyàn náà sì gbọ́dọ̀ sí kí ni o àgbọ̀dọ̀ kàákó. tábà wọlé àsìkò tá a wà lẹ́sìn oríṣiríṣi àwọn mazahir al-fawda àti diya'at al-waqti ló pọ̀ jaburata. Ìlòkulò àsìkò àti gbogbo ohun tí Ọlọ́run ọba ò ti rán wa àti kan tí ò ti ẹ̀ bójúmu gan lákàn ń lo láìfò wa fún. Ẹ̀sìn má jẹ́ ká gbà ká sọ fún wa pé ní nǹkan pè ní àsìkò òun náà ni láìfò ọmọ ẹ̀dá ènìyàn. At the same time láìfò ọmọ ẹ̀dá ènìyàn náà ni kí ni o àsìkò. Àwọn tí sọ ọ̀rọ̀ wa ń bẹ tó ṣe pé ní à ń rí tó ṣe pé ní ọ̀nà làwọn èèyàn fi ń gbà waste àsìkò wọn. Nínú ẹ̀ lápèjúwe at-tahawun fi istiglal al-waqti wa tadyi'ihi fi at-tawafihi min al-umur. Àwọn kan wà náà yẹn tó ṣe pé ní bá ṣe ń lo láìfò náà ni pé ní wọ́n fi ọwọ́ kékeré mú àsìkò. Ọwọ́ tí ó tó nǹkan ó wò kó lásìkò rẹ̀ ṣe kí lásìkò kò jẹ́ kankan kò ní kímọ̀. Wọ́n tó wá ń tara yìí wọ́n fi ń ba àsìkò jẹ́. Àwọn ọ̀rọ̀ tí ó tó nǹkan àwọn tí ó tó nǹkan tí ó jẹ́ kankan ṣá náà ni wọ́n wá gbá mú tí wọ́n mọ̀ rán. Ilé ìpọ̀ jaburata tó ṣe pé ní ọ̀nà táwọn èèyàn kan fi ń gbà lo àsìkò wọn ni. Ẹ̀kejì náà ọ̀nà táwọn èèyàn ń gbà sàsìkò tó pọ̀ jaburata tá ń rí òun náà ni adamu tafriq bayna al-aham wal-aqall ahamiyya. Òun náà ni pé ní àìsábà ṣe òpinya láàrin èwo ni mo ní ìdílé sí kí ni mi ò ní ìdílé àwọn kankan tó ṣe pé mo nídìí láti ṣe. Nítorí pé ní àwọn kankan wà tó ṣe pé ní táwọn èèyàn lómi wọn sábà rán wọn mọ̀ yàtọ̀ láàrin kí ni àwọn awlawiyat kí ni àwọn kankan tó kọ́kọ́ jẹ́ dandan tó tọ́ jù tó yẹ kí n kọ́kọ́ ṣe kí ni àwọn kan tó ṣe pé ó ṣe pàtàkì púpọ̀. Àwọn kan wo ni ó ṣe pé ó wà tí ò tó nǹkan kan tí kò sábà ní ń ṣe tí ó ṣe pé kò ní tó fẹ́ ṣe púpọ̀ nù láìfò mi tó ṣe pé ní àwọn kan ìyẹpẹrẹ ni. Gbogbo ọmọ yàtọ̀ láàrin àwọn kankan yìí ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí wọn ò dàmọ̀ látara pé ẹlòmíì tí ò yẹ kí ó spend àsìkò rẹ̀ sí ní básìkò jẹ́ sí. Àti nílò fà tó jẹ́ pé ní àwọn tó jẹ́ àwọn kamaliyat àti àwọn tó jẹ́ àwọn bí complementary somethings like bí kéèyàn kan àwọn kan tó ṣe pé ní téèyàn bá ń ṣe gan èèyàn náà mọ̀ pé eléyìí òun gan fúnra rẹ̀ ó mọ̀ pé ń waste àsìkò mi ni. So èèyàn ló fà tó jẹ́ pé ní nínú àwọn ọ̀nà tá a fi ń gbà ó pọ̀ jaburata àtúmọ̀ bára sọ tí a bá padà wá. Assalamu alaikum warahmatullah.